padà igbas ah woman yẹn kan wo lulẹ ni mo bá sáré bọ́ bẹ́ẹ̀ mo wá ah ṣé balance mi ò ní rán bí mo wà yìí mo sá lọ gbóbìnrin yẹn dìde ẹyin náà ìbàdí sùúrù nígbà dáàdì ti ní ẹ̀ mọ́ wà pàtí ẹ̀ bá ti wá ó dé lórí burúkú ni náà kì í sọ kọ́ mi ò mọ rí ẹ mọ̀ wọ́n rí bẹ́ẹ̀ ni máa yẹn náà ti ábínú dìde ọwọ́ àlọ ẹgbẹ́ spíkà bíi spíkà sẹ̀fíà làwọn bá ló ń pọ̀ mẹ́ wọn lọ bá máa yẹn wọn ní àá bẹ́ẹ̀ ti ẹ̀ wo nkankan erí pé mo wá ń bá yín látàárọ̀ ọmọlúwàbí ara mi gan òtó nǹkan but wọn ètí ìfúnmi bá láti ṣe èyí lẹ́yìn fún mi lówó títí mi bá dagboru máa yẹn kàn wojú mi báyìí ni mo wá tún fọ́ mi jìgìjìgì pé kó ti ẹ̀ gbá mi létí kí n subúlù lẹ̀ kí wọ́n máa sọ wọn pé kí n tó lè dìde lé àbígbà tí wọ́n bá ra jí wa gan fún mi lọkùnrin bá bí o ṣe tún fà á báyìí wá ní pépépépé ó dí lọkùnrin yìí mo wá wo ohun tó ṣẹlẹ̀ mo gbé flashback tẹ́ ẹ mọ̀ pé sàláàdì ewé ni wọ́n sì ní jáwé sẹ́nu kó orí sí odi ráìsì tí ń gbé sẹ́nu àti sàláàdì yẹn ní bí ọkùnrin yẹn nú so wo ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ dáadáa kó o kí wọn ẹ kú jókòó sá ẹ kú jókòó tí wọn ò bá ti dáhùn má jẹ ráìsì àti sàláàdì o àmọ̀là ni ọ jẹ́ o ojú agbó yóò ní dàrú mary ìwọ gangan àti tó gbé dání full body ẹwà àlàjà ayé mi o sọ wọn pé mo ti mú déètì wedding tí rẹ ti ń fẹ ṣé n fowó kọ rẹ sí àbó ti má rí ẹbí wọn ò ní gbowó kankan lé yín ẹni tí wọn ó gbowó ni ṣé èsì pa ayé ṣe wọn lọdọ yín owó kí mo fẹ san kí ni tẹ ń polówó ẹ mọ hype ara yín kí ni ndẹpẹ tí nǹkan dání ẹ ndẹpẹ ń tẹ kí ni tẹ ti yó wọlé ń tẹ nǹkan ti bọ sórí pílọ̀tì ní máa pẹ́ yín kan mọ wà lórí ẹ ẹyin lẹ wá ń sọ pé ń sanwó ẹ jọ nígbà tí. Bàbá baálẹ̀ káró lé o mo dúpẹ́ ojú òní ti yẹn ṣe o ẹ ṣeun mo dúpẹ́ o èmi kan fẹ́ máa kọ fújì sẹ́fíò ìyẹn èmú máìkì ó ti lọ́ mọ sàṣì mi kí n kó wá pé kí ni ẹyin bá kọ fújì kí lọ́ fẹ́ ṣẹlẹ̀ ó ń jẹ́ gbọ́nà àwọn tí wọ́n ń kọ́ yòókù kí ló ṣe fún wa. Ní ti ẹ̀ mọ babaláwo tó gbójú tó wà láàrin yìí nǹkan tí wọ́n ṣàṣe ọ fún mi náà ọbẹ̀ máa lo home advantage ara àbò ni ọ mélòó lára ẹ ọdọ àwọn ọbẹ̀ máa kọ fújì boys on stage ẹ̀rí olùsí níyìn abẹ́ gbà yín lọ́wọ́ sálárì olùsí ó ti lọ àsìkí yín ẹ̀ tí ẹ̀ fura ọwọ́ white ẹ̀ wọ bránkì ìran àparò ìyá ń jẹ yín èmi tí mo fẹ́ máa tún control life yìí sí ń tọ́da ẹ̀ ń ṣe níbo mo rò pé kuru funfun ló fún ẹjẹ́ àbí. Boys on stage. Ẹnu ìyálà yẹ ń já wáyà. Wà á tẹ̀fíù. Wà sọ fún wọn o. Mo ní di respect o. Ẹjọ́ yìí kọ́. Area commander ṣé ẹ ti approve kí ni police station tí mo ní pé ẹ fún mi lẹ́ẹ̀kan. Má sọ bẹ́ẹ̀ mọ́ náà kò dáa. Ẹjọ́ sọ bẹ́ẹ̀ olùsí ọmọ tí wọn ò fowó tọ́ drop out ni. Kò sí ó ń lu ìran máa ń sùkú. Yàtọ̀ sólórin. Wọ́n ìran máa ń sùkú. Ègbẹ́nu sàn olùsí. Má fẹ́ ìbú ara bú ọmọ àpárí ọmọ Yakuba báwo. Ìyá ń jẹ́ ọmọ tí wọ́n ń pè lápárí ìyá ń jẹ́ ọ. Ọlọ́run ló bá ń ṣerun mi. Ó túmọ̀ sí pọ́lọ́ọ̀ ti fọwọ́ kàn mí kí n tó délé ayé torí wọn ò lè gẹrun fún ìyàwó mọ́ fọwọ́ kàn lórí. Ẹ̀yin dálọ́ ọ̀fọ́ kàn. Kí lọ sẹ́fún òǹfújì. Ẹyin bọ́ọ̀sì ẹ ti stand by. Mo fẹ́ wẹ̀ tí ń kì. Ẹ ra sà ẹ dákun police station dín mọ́ ọ̀hún fọ́tò ìyàlọ́ náà jáde. Excuse sir. Ọ̀rọ̀ tí mo sọ. Ẹbẹ́ bolówó yàgò sí. Ọlọ́run mú sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí o. Ọlọ́pàá tó fẹ́ fi mú mi àbúrò ìyá mi ni. Ọ̀tàn. Ó parí. Ẹbí á ti bà wí pé bóyá wọn ó tẹ̀lé sí ẹ̀wọ̀n gangan báwa wọn ò ní tẹ̀lé. Bóyá wọn ó rẹ̀spẹ̀tì òfin àbí wọn ò ní rẹ̀spẹ̀tì. Ẹskìsì ẹ̀jẹ̀ bá ń pa. Àti pé ń tẹ̀mí ti ẹ̀fẹ̀ yàtọ̀ sí yẹn.
Mon frère private police station. Boys on stage. Ayan. Alors ma ligne. Oh. Oh ya. Oh dan ko je wole. Oh lo sisi ni yin. Ko si n to le bura le nu yin be pe e ji wo leyin se fi ri. Olorun se ore mi ni. E wa dogun koja. Oh ya. E wa dogun koja. Oh ya. Ke pe ke ma dada de ba ji wo leyin e. Ah. E lo si awon ole. Eyin ati amrobber. Amrobber ti ori stage ni. Eni kan ma pa mi ni agaga to ri ti e ba ja tele ni pe omo oko do gbe kra le yo mo do pe pass yesira ile ma se randa bat o lo si o le le o ti to ti to okay asiri e ti fe tu o ti to oro oro anago eso te ma so be mo ko so be o lo si se o wo ni po wo si ni lo ni owo si lo po lo e wa ko si to le se to le daju ba na lo olorun si ti mu o eh se few a ti se few. So the boy play with America defense a robot. It's your man, Lulu. It's your man, Big B. And then of course, if Oga, Onje, you turn by. Hey, team, anything. Hey, wo. Hey, SSG, team, wa la ne wa. Hey, job over na easy joba. Kelosi House. Tony play with Oga. Better play with Jawan ya ni orile de. Back by Julo. Awata akola. Te ba de London bi America te ba ni mark kekere loju bayi o ti wa disable niyan ijoba ma fun lowo osu e wa wo emi mo se dele aye kokpe mo bo wa yakila tori obe won sa bi kola won gun mi mefa bi won gun mi mefa bi se mo bi pe te ba se pe ijoba wo ti le toto to se daada to ko je ki ma sise kankan mo. I tell my pay economy wa o wiki. I must see better than for me be 2 million or so say. Kilo burumbe. Dogbo ru arifin ko ni sinbe. Se mi ni ama so lori orile ti won tai. Ki mo Ba ba re lo le adu olo alo ma. I just have you. Mo saki omo yin. To ba ti gba ke so re mi mo. Eh so re mi mo. Mo saki e. Eh, ati ja ti pe. Ati ja ti pe. Ah, mistake mo ti se wo gan color re mi oton ti mo fe so. En to ni ko pa. Ta ni omo lo bi ore lodo re. Ti mo ti ba ma goro gan so re de bi omo oko. O ba ti ju bayi lo oro enu eni o je. O ba ti ju bayi lo oro enu eni o je. E se. Oro edu mi ma wo enu to lo ti jade. Alagbe ni o ma okorin bu mi ni o ni mi ni si mi. Gbogbo to ri oni laye n toro e ni ogo oja to san lu de pe won toro kankan we ni won toro se we ni kini a ti edupe fo Olorun e wa se me ma so I would like o ti tan gbogbo faarin won re te ba ni wa bi giga ori stage nikan ni a ma bounce boss ye won o ju ba n lo eyin radara dai. AKJ ni an wi. Beji ti wa e. A gba lu o, e ma fi lu bu won o. E fi lu bu mi. Dori mo ti mo yin tele. Bi an se wa e, ori hope ni an wa, awon lu. Aye won fu yeju. Ju kan kan ebo lo. Won ni ke ma lo, won e gbo. Dori pe, won ni ke egba. Egba, egba. Bale. Ah ehe. E wo agbe yato salagbe. Baba Rafia, agbeya to salage. Baba Rafia. Adiba sakiyesi, gbogbo owo ti won fun won 2000 1000 agbo e bi oni bara. Bene. Abo emi ni temi, pali pali lowo mi bo je ti je alage. Eba. E wa le olosi. Je komo. Se ma pa yin kan logun re mu. Se ma po nlo awure. Emi voluntary ni an fun mi. Bale oke ogulo tun fowo ranse si mi. O wa ni pali pali lowo ohun. Eyo nu ni ma wori. Efe kan gba bo. E gba bo si waju. Lo pe fun baba re. Oni keji se se se. Oni o pe gele.
ni o ma gbe opolo ojo konko emi o mo a pe mo mo pe ti odo won gbe won fi ma different opolo ati konko a lo si an ma ti won ofowo to eyin o mi pe ibe ti n peja lo ti bu an wa won o si n gboro tele gogo wa I show. Babare lo le abojuro babare kanakana n ba be gan wo ma le o lozi o jeje o pada yin elegun ma wori in help us a few gbogbo awon robot in America fe ti o mo lulu ti o mo gbegbe se jo ti efu ye o arrange ye kin ti e o ti to ma lo se be legbe ni o o important extra taya ni bi oju lowo taya o ba jo egbe extra si ẹyin tẹ fún mi lówó owó ní tẹ lọ yín mo dúpẹ jáde kí n tiẹ sí mo rán ọkọ bá ń sàmì gbogbo tó ń ṣe ó sì wà bẹbẹ rẹ mi mo sọ bẹẹ fún ọ sọ àwọn fún ìrẹ àwọn ilé mi àti ẹni. àní ọgbọ́n lù ẹ má fi lè fà á. ẹ tí mo wọn náà lù à sọ ọ má lulù ẹjọ kọlà ni. Olawo Adefuji Commander. Ọta o. Nísìnyí o. Wálé ọmọ alágbèé nísùrù ọmọ alágbèé o. Ẹ ṣe mo dúpẹ́ sá. Ebi ò ní pa yín. Ọta máa lé láńlọ́ọ̀dù mi kú òlé. Ń ra lé lọ́wọ́ rẹ̀. O rí ìrànlẹ́ ní ẹ̀fún mi látàárọ̀ ni. Láńlọ́ọ̀dù mi ti gbé báyìí. Ọ̀gá ni ẹ wá gbowó. Mi ò bá ẹ wí o ní 50,000 àná kó tó tán. O ní 100,000 ò ń gbọ̀dẹ. Báyọ̀ òkè òkùnkùn ti fún mi lọ́wọ́. Wọ́n tún ti mú wa. Ẹyin ọlọ́tẹ máa bọ̀. Ọya. Ojú tì wọ́n. Ará tì wọ́n. Ẹ máa bọ̀ ẹ wá gbà. O ṣe mo dúpẹ́ Londona. Nígbà yìí. Adẹ́rìn kò ṣonú o. Bọ́dà mi wá ṣeré ojú òní tí ọ. Púpọ̀ ẹyin tẹ́ fún mi lówó ojú òní tí ìlẹ́lẹ̀ owó òní tán lọ́wọ́ yín. Ìtàn ìtọ́ǹdẹ́ àkèrè aláboyún ètò ọkọ ọmọ náà bọ́lẹ̀ rẹ òní bọ́ ọmọ yín lọ́wọ́. Ó tún fẹ́ gbowó ọlọ́pàá eré akọ́mọ́ndà tún fowó ránṣẹ́. SPD kọ ni wọn ìbí náà ti fẹ́ di police station. Ọpẹlẹpẹ ọrẹ gan wọ gan lójú ńlá sọwọ olùsí ọdà bíi jẹbi ń sọọkì ọkọ. Ọpẹlẹpẹ àpèsì. Níbẹ̀ ìjọ dijó. Ẹni bá rí tó bá wọ gíní àròpórówó raṣọ Bashiru ló fún gíní lọ. Aṣọ tó ro ṣe bí bá ṣe rọrẹ. Bàtà tó wọ̀ ṣe bí bá ṣe rọrẹ. Tọ́ba rẹ̀ ló ń lò mí lórí ẹṣin aṣọ̀pàkọ́nù tètè. Gbèsè ló fi iṣẹ́ ṣọ́ròdé. Gbèsè ló fi iṣẹ́ ṣọ́ròdé o. Gbèsè ló fi iṣẹ́ pálípálí lówó. Owó tó lọ. Owó tó fogún ọdún pa ìṣẹ́jú kan mo fi pa. Owó tó fogún ọdún pa ìṣẹ́jú kan mo fi pa. Ọmọlé olórogún ni yín àtẹn tó fi bọ́ǹdù ránṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ tèmi o ẹ rí i pé ọlọ́tẹ̀ ni ẹ tó fi bọ́ǹdù ránṣẹ́ náà. Ẹ tó rí ọjẹ́. Kí ni ń ṣe yín? Sọrí bọ́ǹdù méjì dọ́gba ẹ̀yin 48 lẹ́ni. Èmi àti máikrófóònù ni mo ní eléyìí. Àtìyàwó yín àtàwọn ọmọ yín. Ojú wọn ò tiẹ̀ tó. Àtàwọn ọmọ gbòòrò. Ojú wọn ò tiẹ̀ tó. Ọmọ gbòòrò wo ni wọ́n ti léyàn dànù. Ẹ̀ńjẹ̀ ni oṣù tó kù mí. Gbogbo ọmọ gbòòrò wà pọ̀ wọ́n gba owó lọ́wọ́ mi. Kọ́lọ́ ọ̀tá ọ̀tá. Bọ́ọ̀lì òkè òkun tó ti fún mi ní bọ́ǹdù. Ayé ẹ̀rọ ni. Ẹ bá ọmọ wọn. Àfẹ́
Bala kogun mo dupe lowo yin te ba mi bo badan lasiri jejesi orise egba nowo nowo le gba baba rabia eh o ti ye bi ko si wala in o fe kin lo do de gba isin ni lo be won ti bo bebe won ti bo bebe e se mo dupe o oju oni tuwa eh eh ni bayi King Bashiru ati iyawo won pelu committee of friends ani won koko to ijo yen ni pele la ma se ejo abe koju agbo iko rough mo ti so lekan iwo to ba ma pe o je o le to fe yo phone ma je koju agbo daro wa ri mi so we ti phone n wa in bo gba n fi le olo ko mo ba rough God bless you e se mo dupe gbogbo ida fun owo ojo odidi thank you so much Ajejile Ajibashiru wa wo wa Aso isile Aso isile Ajibashiru wa wo wa Omo wa bi eje ka jojo Alaje bam te group of company Kwaledi ya bode uya Ijire ara shoku wede lojuru Alajira fi u oma kiyemi Egbon Bashiru mi celebrate Omo nile ni gboro Eko ni laki o Egbon ti ko dare to mi o Oh, Belu, brother, I mean, not your happy. A young Rudin is of your girl. Oh, really, by your man, so you go.
bi ko mo bi sile bi o ma sele nile gbogbo wa so o ma ki emi o o ma ki emi Eri le ku kale bale ore mu Bi ba shuru ba yo lokere o Oni lu leyin mi o Elegbe leyin mi stand by Eni fowo ro yi e je o ko loju Oko ele ti ya lode ni leki Ejiri ara asokun mu ni loju orokun eju woro loju iya e Fun mi bere le ko na mi ki pada seyin eun Aji bashuru baba kafarmi Olori ya bi kafar yo se Owo baba Rashid Olaide Baba Basratu Mojisola Oseun Olori ya bi mi kafar yo na wo omo pola Ewo mo gbo la won o Egbo Rashid o Olaide Rashid omo baba Awon mo Bashiru re o Oya omo Bashiru re Olaide omo Bashiru re Gbogbo won na wo mo mi o Semi abasira omo baba Semi atubasira onjo lawa Kai kai Basira tu mi o se mi e Okan la won won nu won basira tu Aki ko ste ku kale ko ste Omo bola yo wale jimi ji mo ko ste Pale jimi jimo koste Pale jimi jimo koste Ema wa we bi mi won na wo Gafar pelu Rashidi Baki emi jojo kunle kunle Onawo iyabo de taye Iyawo ba shuru olori re Bam tek dare to What?
ewo ba nfe tare to ba nfe tare to owo baba basira tu unowo baba rashid olaide baba basira tu mi baba rashid olaide Aki emi ni unowo agira fi u mi o ma ki emi owo lo di ndi ma lo gbe fun de kunle eyan ti go da re to e pa odrigo o ma de se basu o ma ki emi ni mali mali lowo mi ti ba ti ri bayi babo loye la ku temi o Oluwo unawo lowo babo loye la ku te unawo Olori oko patapata Triko guru ko popri Olori ware Egba mo le sabi agbo papala Omondile ni Lekki Lekki ni won wa babara bia o Ile la won da won ta de kunle o Bashiru mi o seun Ori owo o lori e Ajira fi ori owo o lori e Oji lo wura yi o bele da soro Igbe kori e la na rere mo e Ori owo o lori e Alaji Bashiru mi mo gbo Oni ndupe lowo egbon mi o ma ki emi Aki emi ade mi okunrin nla Bella laji afolayan ji mo ko sejo aji kola ola ogun apa laja fatimo ala se fe ti agba pri baba gbola won owo baba biu Lanore Bushaku Jolo Injo Oje Doctor Kabaraki Soya Mioshu Gbogbo wọn náwó fún my brother lọ́wọ́ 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 bẹ́ẹ̀ lọ náwó bá ti mọ́ta lọ́wọ́ òbí ìtura ṣọlá ìyábọ̀ dé ìta ìwò rọra máa fẹ́ sọ́jọ́ olórí ẹbí Ọba Fọláyan Oko Ste Alaji Jimo Ọba Fọláyan Oko Ste Oyinbo ni Irinlẹ Gbẹdá Baba Adini Ọlọrun Adaba Onawo Baba Gun Agbogbo Iselu Labẹ Ile Iselu Ye Wa Abiju developer mi
eyan se ti wa la o eyan wa so alabi egbon ta currency mi ara ndun ni le mi ku ara o ti lori afoja o wa le belo Osuba wale belo Eyan wale kiki mo koste Ama beri belo ewa won mejeji won don mi lowo lo Ama ila o ama oro ko Eyan tojo ajaka jiki mi otun Ajaka jiki otun jijo sefe baboko Owo baba rukuruku faruku Pale jiki mo ko se abolayan ko se gbogbo ko se abolayan ko se gbogbo ko se baba gbogbo ro la ko se jogunbo ko se baba eniyan la ko se baba riwanu ko se baba meji ko se baba meji ko se ifedapo ko se baba jubirila ko se baba mubarak ko se pale jiki mo ko se ko se lari e ko se pale jiki mo ko se ko se lari e ko se Awo ila oro ku o ila oro ku Awo wale mi belo yo shewu belo wale wale gogo won la wo bashiru mi o rado awo bashiru mi wale wale awo bashiru mi Ama deni Ama dada fisi not Gogo musho Gogo musho Adeni swaibu Otun ba so te wa wo le marora Baba oni le la o Otun ba wa jo se marora mo bo ni le la Omo musho na wonjo Otun ba jo se mi jo Baba governor gbogbo Eko Baba Rambode ma jo ijo se mi wa la o Baba Rambode o Ala se bi Islam estate mi no wo Ala se bi Islam estate Oma Joseph Baba ni le repete o e ko fe dira mi Baba wan bode e mo le tinu bu Asiwaju ade mi dagaba Tinu bu bo president o 2023 to bo asoju gbogbo wa Mr. Kanyo Ore baba wa npo de Mr. Kanyo shun Imule tinu bu mi jagaba mi o shun Baba gbogbo omo epe alara ogun mo dede Baba oba oloja gbogbo epe E ba mi ki baba oba oloja gbogbo epe o E ba mi ki baba oba oloja gbogbo epe o Epe alara
Ogun ma dede Egbe ara ro Ogun ma dede Ewo baba wa mbo de no wo lowo Wana wala la wokule baba wa ko de lo sewu Eria komanda mi yonjo Beni baba wa mbo de no wo wo wa para bia Amo a jo se babo ni lela Ama kiso ya wona mi lego doki a kiso ya usi Ewo pas la mi no wo Pas la pe ye wo no mi do Ore sa ke le kokoko aja o ti o si la imo Ade kun le mi pas la Ile omo le mu a peran Ako ta de ni ke be wi lo no wo Eyan kan la wole mi alaji to njo Adekun le olore o Ogun idele sake Padi mi jodo lo pe njo si sake Padi alawo se fi hu o se be wo porun lo Eyan ba siru ni gbogbo wa be si okore Adekunle na wo shafi wo loruko Adekunle Adekunle oloko Adekunle oloko Fast lap dare to mi o Adekunle Eyan tun ba beri belo wale Eyan ajo se to na wo baba onile la Eyan ajo se mi o Boni lela eyan ka si merin le bale ore gun o bale oke ogun eleku leju leki bale oke ogun bale oke ogun oko lu ba wale oku no wo Kasimu erin le Sofia General gbogbo Eko e ma wule ma dora Shoko wa wale ri o Sofia General o Ori ade ni bodo layin le o ba le mi Wa fori ohun dade Oke gun eleku iyan lowo le generator Alaji Kasim omo dada erin le o erin le Ba wa ba la le joni leki Alowo le mi nuru marora nuru bini ti bini ko susu Bale oke ogun Bale oke ogun Governor General Sofia General won jo lowo Gbogbo Eko fe ti ra patapata Gbogbo Eko fe ti ra bamu bamu ese bo dupe dupe Aji suraju amade ni yo Ade ni yo Aji suraju amade ni yo Amade ni Omo dada fi ti na ti o Sofia General mi baba wa o
alari marara awon joju alala owo kule o e ma wo ko lukasihun mi na wo mari wala wole mi ma lo na wo alase Collins Glass Ventures Nigeria Limited akola wole police officer una wo ama won logo moso ama ogbe baba ru tagbada tagbada ama gbo lawon olugbebe una wo erile na ogbe una wo oya bale oke oko bale oke oko kuro to lo sile ki e ba mi ya loke oko e ba de leki e ba mi ya loke oko e ba mi ki ba le e je mi ni e ba mi ki ba le o je mi ni oko lu ba le wo no eyan ko la wole alaji yo la ogun o aminu omo won ni ile ogbo omo won ni lori abonja o alaji aminu lori bale onile lo se erin le ka si mo ni won na wo governor general lowo Nuru didi o, alowole. Baba Safi o, alowole. Baba Safi o, alowole. Baba Safi o, alowole. Hey, Baba Safi o, alowole. Eje ti jejesi, alowole. Eje dadosu, alowole. Gbogbo won na wa lala wo, ati ko na ti wa si bi. Le ba pada se ko federal governor general of your general e ku le layo lo Olorun o ba alaja jose mi ko omo ajose o o na wo wa o omo ajose e se boduka omo ajose omo ajose eri le kasimu Ama jose mo npe yo se owo ku na wo kule kule Wana wo jo bi general lowo lowo So bi o fe tu ga o e se mo dupe dupe Wana wo fe tu ga lowo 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 Gbogbo Lagos state Gbogbo Lagos state Ile ta jose o ba le won ile yen ti gba bode o Amo ni le ri igboro ko le so fi o general bi o se wo So fi o general bi o se wo E ku na wo ba para fi a Ero to lo si ki re o Onore mu wodo la lowole E wo nuru so fi o mi o Bi ba ri nuru ni ni oko mi ti ba le o Awon mu alaja won na wo owo mo mi nana Ai lo lu eji re ara asoko Yabode mi sweet you Ati yabode Oh ya Eji re yabode o Awo ma se gbo tele do Gbogbo igbo gbo enu o awon omo ina Gbogbo enu Ju my girl Ogbe fi imole wan of Abiola Kingdom Leko Obi mi James Erente Mr. Paul Mr. Eleba Ese Wata GM Lamponia Homes Ebu Bedike
I'm going to import an exporter. She Barbara of London. She for Yenka, Shuko Yenka. The woman is number one. Of Osubu Lu. Omo Ibo. Otaye lolu iyawo Bashiru lowo Alaji nuru onowo alowole Sofia mi o alowole Alaji idirisu alaro Sofia mi ko Elese ji Joseph yu bi ogo pade se elese Ile elese ajuwa Gbogbo mo ibo na wo Mr. Paulo mo ti ri nuru nini ma kuku mowo dele elese nawo alala wo lowo lowo elese nawo nawo ipo pekule baba mi ni mi yomi ni Nitori Alhaji Bashiru ni gbogbo won se wa bi Oda ka ma bayan se Bashiru bayan se ohun lo mele se wa bi elese na re o elese na re o na mi le ko guda elese na re o na o se be babo Listen, Ama wani kire yapo kon ma le wole Olowo to fowo saranu Olowo to fowo saranu Alo wole minuru O ti rise korise mo ma de oye o Olo ma pe ba e ni kire yapo Apa oyibo aji mo o seun wo Alaro dirisu mi dirisu alaro Alaro idirisu eyan mi ni Alaro idirisu eyan pada mi Idirisu alaro Te ba gbo pe mo lo sere laja Koma ya ilenu odo nuru nini ni mo lo Asese ko office tutun sigoro aja okunle aja lowo o wa lowo nle Omo ni le ni ba ja kiri o Te ba fele ni ke ja era lowo nle ama de oye mi Ama de oye olori ire omo ni o nuru dini ale oye mi o nuru dini ale oye mi sofia genera o oga oga owe Sofia General Ekoveri ra oga oga
Sofia General Ekoveri ra o. Ọga ọga. Elese inawo Governor General. Elese inawo Governor General. Elese elese elese. Elese ajuwa. Ewo Bashiru wo nawo Sofia General lowo lowo lowo. Ọga gbogbo Sofia ni o. Ọga gbogbo Sofia ni. Oga gogo Sofia ni nuru ni se bi o se nse alowo le pali lowo mi ade oye pali lowo mi pali pali lowo ti ba ti ade oye o odidi lowo mi ade oye Eya la ro mi nuru didi alowo le o Ala ro nawo nuru didi nawo Da ba mera le ni gboro aja e lo ra la ro So fi yo gbogbo aja o alowo le Ikeji ade oye omo re baba ni Omade oye o Omade oye o Omade oye o Omade oye o Omade oye nuru ara wa o Omade Omade oye nuru ara wa Omade oye nuru ara wa o Omade Omade oye nuru ara wa Sofia General o baba gogo wa Oga oga owe Oga oga owe Oga oga owe Oga oga owe Ewe lese inawo Governor General Ele Jobi, onowo Governor General. Alaji nuru dini, onowo owo Sofia General, onno fun baba dabia. Ele se Obi, Obi. Imule Bashiru mi, ele se Obi. Bangbe ba erente, erente. Ona wo ka do so erente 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 obi mi erente erente amo ina na wo ke o erente erente ona wo je je si o erente erente ona wo ka do so erente erente Bashiru ona wo erente na wa o alawo ade kule Alaji Bashiru ona wo Erente obi omo ina gbogbo e ko patapata gbogbo Lagos state e kunowo baba rafia binuru ba so pe ko sowo iro lo pa na lo wole governor mi o se wo Gbogbo Osun e ma reti inuru Honorable Adeoye o Honorable Adeoye o Honorable Adeoye Honorable Adeoye o Honorable Adeoye e wo nuru dini mi o omo Adeoye nuru dini mi o omo Adeoye nuru dini mi o Omade oye e wo nuru dini mi o Omade oye Bashiru una wo wa o Omade oye una wo wa o Omade oye eyan orente lehun o yerete ah ah Omade oye o Omade oye baba so bi omi na wo wa lara o Ore Bashiru to shile mo
le bashiru to shile awo temi awo mi doctor bo seun go mi ba de goro oga omo ti sun lo sile ki oke oke lele e o ma re ka do wo se o omade oye o omade oye o omade oye iruru baba ni o omade omade oye iruru baba ni mo le ti ko dare so yi o omo bala tuji eyan baba owo eye o omo bala tuji awon ni le tori se igboro eko awon awoje jesi de kole nuru ko lo lorin meji toju baba rafia e ba mi rojo adura fun apada saburu to ba lo mara o ade oye to saburu oniyale re ori sododo re o oya o nuru ni mi alo le kule oniyale re ori sododo re o oya o nuru ni alo le obi ere nte nuru ni ni o alo le omade oye o omo ni le ni gboro ajo o adawole omo ni le ni le ki adawole o ta le ori o adawole omo ni le lori o gboro adawole si aya jo ninu odi le alowole si aya jo ninu odi le alowole ana bi kan ni ninu odi le mi o le royin won Itale kon fe meji baba rafia original document lo sise le lori iwo ton ba re je ni disele iwo wa ri se fi hu ki mu e mo nuru o be o ba lowo lowo a tun fowo sise yen nuru wa lowo le oyibo ele epo ma na lowo le Oun ni so bi o gogo winner Odile ewe o tun lo si bi tu O ti se master o tun se fi eju lawa lawa Alowo le mi nuru wa lawo Ti e po ju nuru wa lowo le Sine tolala sine tolala E wo sine to la mo mo gogo ire o O pa o pa o pa o nuru pa o Boya sine to ni a o le so Boya governor ni a o le so Boya president ni a o le so Amo o pa o nuru pa o Adadun lo lo si mura to lo soro ko lohun oba Baba so fi o alowo le Ewo baba so fi o alowo le Odi ki ma dupe lowo so fi o general gogo eko So fi o general gogo eko So fi o general Baba de oye o Hey baba de oye o Baba de oye nuru wa lowo le So bi general wa gogo eko pata pata A bi tu so fi o general Baba laro baba gogo wa pata pata Baba de oye nuru iyo lola o baba ni o se Tu mo so fun ni alowo le mi nuru o Emi alaro Alaji alaro Ore meji bi omo ya ni won o do ni pe ki e ti mora
ẹti mọra gbọdọ ni pẹ kí ẹti mọra ohun tó ka yín pọ kò ní tú yín ká. Ẹni máa pè é lọ ń bẹ̀rù pé ta bá jọ ṣe ni. Bẹ́ẹ̀ni kò ní kókó ni wà láàyè yìí. Àmọ́ máa pèlè ayé lọ́sàn. Alówó lé náwó, bẹ́ẹ̀ ni aláró fún mi lè go Alájì aláró. Alájì aláró, ẹ̀jẹ̀ jẹ́jẹ́ sí ìyówó bàbá rábíà rábíà. Ẹ wo brọ́dà mi náwó lọ́wọ́, torí inú rúdi ni alówó lé. Wọ́n náwó alára wo kúnlé, ta ló sọ pé kò sówó owó wà lọ́dọ̀ gbogbo wọn. Súnmọ́ sọ́mọ́ ni ọmọ adé óyè o. Ọ̀rẹ́ sọ fún ọjẹ́ náírà wọn nu mi lówó lọ́wọ́ lọ́wọ́. Ìbejì ni wọ́n, òun àti sọ fún ọjẹ́ náírà. Táyé kan ìṣá ni wọ́n, ọ̀gá ọ̀gá ni gbogbo wọn. Àwọn bàbá dé òye rè òye kọ. Ọ̀gá ọ̀gá òye. Ọ̀gá ọ̀gá òye. Àwọn bàbá nùrù ni ní àdé òye o. Ọ̀gá ọ̀gá. Àwọn bàbá nùrù ni ní àdé òye. Ọ̀gá ọ̀gá. Oya sọ fún ọjẹ́ náírà ònàwó. Igbákejì sọ fún ọjẹ́ náírà o. Lẹ́sẹ̀sẹ̀ máa rọra ọmọ gómìnà. Iná dàpọ̀ yìí fún lẹ́dà pọ̀ yìí. Kábíọ́dún. Láyọ̀ láwọ̀ ọmọ wa sáni ó ná mi lówó lọ́wọ́. Ìkòròdú orí òwò. Ọmọ Hassan, ìkẹrẹ́kù mẹ́rin àtẹ. Tẹ bá rí fófó jújọ Ibo, kìí ṣe Ibo. Nuru, ẹwà Hassan ó fojú jọ Ibo, kìí ṣe Ibo. Ọmọ ẹ̀gbá ni ìkẹrẹ́kù mẹ́rin àtẹ wò náwó. Ọmọ bíkẹ́kù ó láyò ṣeun. Ọmọ olódò pẹ̀lú ìkẹrẹ́kù mẹ́rin àtẹ ó ṣe mọ́ dúpẹ́. Olódò gbẹ́dọ̀ ní kéku. Ọmọ olódò gbẹ́dọ̀ mi ní kéreku ó. Hassan mi náwó náwó ṣẹ́fì wò. Alhaji Hassan mi náwó owó náwó fún mi. Ọmọ olódò gbẹ́dọ̀ gbẹ́dọ̀ mi ṣe wò ní kéreku ó. Ìkẹrẹ́kù kárẹ̀ owó wa sáré. Àwọn bàbá nùrù àlówó lé ọmọ adé òye òṣèwò. Àwọn bàbá nùrù lè sọ fí ọ. Gbogbo èèyàn ló ń fẹ́ràn alówó ilé. Ọmọdé òye bó ṣe ń ṣe ni ó máa ṣe. Ó gbọ́dọ̀ yí wá padà rárá o. Iṣẹ́ tọ́lọ́hún ràn ẹ lòkù jẹ. Ọmọ sọ fún ọjẹ́ náírà ni o. Ọmọ Alhaji Hassan ni o. Ìkẹrẹ́kù mẹ́rin àtẹ mi Hassan ni. Ọmọ olódò mẹ́rin ò ní kéku. Ọmọ olódò gbẹ́dọ̀ ní ìkẹrẹ́kù. Ìkẹrẹ́kù o, mẹ́rí àtẹ. Ìkẹrẹ́kù o, mẹ́rí àtẹ. Mẹ́rí àtẹ. Mẹ́rí àtẹ. Inú rúbà sọ pé kò sówó ìrọ̀ ló ń pa o. Mọ̀dínà sunkú kálẹ̀ owó ọmọge mọ̀dínà. Ó ti dánwọ́ òkú ọ̀run òní sẹ́yìn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dánwọ́ ẹ̀mọ́ òdìnínà.
on the 1905 February o mo dino la ma sobu baba pelu mo da e o mo dino omo etutu godo lo we need to see iya to bi lo omo wo ma pe 25 years to ti oyibo won di na ti su ti se omo ti gege si ala wa de o korin korin aja bo ti no alo won le so fi omi ati bale oko lu o alo won le generator eje ba para fi o royin Call you for more than one, and I want to get out of anyone. But I hope you will. I like Casimo, where he left. You're 2 days off your feet, you're not to be. Baba kukuru ti o seji pe today mi so fi omi Amo ba o te ko mo re nje Amo ba n te pe o omo ore te ore te Amo ore se mi ba n te ko mo dada ni I think you saw of your total kiri. Today, Baba Kukuru ti o seji pe. Today, today, Baba Rebete ti o seji pe. Today, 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 la riya o. Today, Kukuru, today, Lango, today, Kekele. Today, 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 Kukuru. Eyo ba n fe gbare do mi o se mu o eni kukuru pe ni gigun ranse o tunde tunde eyo kukuru ti pe ni gigun ranse tunde tunde eyo kukuru pe ni gigun ranse tunde le mu o yi o Shela won me teta o pa ti ni won Eyo erin le bale gogo re gun Kasimu yi eyan rere ni o Ara ba eyan ni Kasimu yi eyan bidi ni o Ara ba eyan ni Oja la anu eyan Oja ni tola wa Ola anu loju Oja ni tola wa Olohun oba je ko ni yo Iru e o po o po le lo Lore Elo to lo si be ju leki leki ka si mu fun mi o Oke gun lo je bale si lo ni leki o Te ba gbo pe mo ko le si leki Kasim lo fun mi ni ile ti mo fi kole Olorun ma jorogun wa ko wa la Oran mi leti ojo to ti pe ni recreation club Ona mi lego ni jo yen gan baba loye hun ko Eyan tun de kukuru Ani kukuru ti pa ni gigun ranse Eyan kukuru ti pa lowo le giga ran Hey
ala wo le ri duru ori a ma je o je bi aye ani wa le aye ti o ba ti e ti lowo lowo ori ta o ti je bi aye isu de ba so pe ko so wo iran lo npa e wo bale o ya mi lenu kule baba wa nti yen o fun lowo pali ko fe mi lowo pali baba rabia pali pali lowo mi ti pare rin le bale o kasimu bale wo gbowo lodidi wo gbowo lodidi lawon kasimu bale bi eyan mi ile kasimu bale bi eyan pataki kasi mu ba nawo ta lo so pe ko se dada kasi bale mi nawo wo se wo ero to lo si le ki e dejo e gora le lalla ile to ba fowo si je ni wu ni eyan nuru jenere ko gogo keja pata pata aburo se fi wu mi ko fi mi sere ri nile lopolopo lodogo wa lo fi pari maje o ka ba mo ko to je won lowo le maje won wo ti gba kan re tunde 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 so fi omi gbogbo igboro aja tunde kukuru ti pe ni giga ranse tunde tunde mi lebe se ti pe ni toku ranse e ma ba wi e ma ba ja e ma rojo e leyin o eri la o eri la bale lekun nawo se fi wo eri la oke gun lekun nawo kado eri la oke gun lekun nawo se fi wo eri la oke gun lekun nawo kado so eri la ilo tunde le won wori o tunde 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 so fi o tunde tunde oni ki sa ma kere te o omo ba pe pa shuru mi olola lola o mere se le won o yo se wo o ma wo na wo lo omo ere te le won o yo ejo de kule go ke generator bi o se mu te ba kole nla te ba kole se nla te ba fe generator to sise ni e lo ri duru ba do eyan daye ologun temi ologun tai wo mi o se wo awo awo de Ajaye Ajaye Ona wo wo lokun taye taye ologun Omo ya meran oyinbelepo ejire ara asokun taye taye eyan bale oko lu so fi omo re igbeyin lalayo nta alawo moroje igbeyin lalayo nta kasimo igbeyin lalayo nta alawo moroje bale oke ogun bale oke ogun bale oke ogun bale oke ogun oke ogun weleku eyan tunde so fi o eyan nuru generator
Eyan genere donuru donawo Ona wala lawo kunle Nuru dini genere Gbogbo re gbogbo ikeja alowo nle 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 Eki kasi mu mi o ere nle Wa po Kasimu, Baba mo re ni keji mo re ni ke Baba mo me yi ti la de mi Oko wa ki ti baby ki ke ki ke Oko ki ke mi baby ki ke ki ke Oko ki ke ji jo se fi u mi Eyan tunde alowo nle so fi o mi eje mi ni Eyan wonu ru ni ni lo si lo wa ju nu pa lo wo ni Eja la o se bi u tunde kukuru O na wo ala la o na wo le je si lo pada bia Eri le o Ojo ti ba ku ojo ti pe O pe ta ti bara wa se ile ti ka si emi pelu oko kike kike to ba dele ko ba mi ki kike mi baby eyo eya bale mo o ata lowo le omo ga generator to lo ti lowo le generator Alowo le generator Alowo le generator Eri le o Eri le Wan le o Oroja kiri Aya tude tude bi yan bade leko Suli ojo ta mi you know suli Suli lojo ta wo na wo Suli suli ojo ta o eyan love lojo ta so So fi ojo nera mi baba Suli suli ojo ta ma lo na wo Eyan yi si pe pe ro yi o se o Suli ojo ta ma ona mi lowo lowo Eyan yi si be be ro to na wo lowo suli suli ojo ta Ile na wo gbogbo won won wa nitori imo mi nitori alaja Tori mo la sade be mi o se won o Ẹgbọn tayé lolú mi Ẹgbọn ìyàwó bá tẹ tó ṣeun o Ẹgbọn ìyá ẹbọ ọdẹ Bọ́lá Sọdé o Ó yà gbogbo ọjọ́ ta connection pátápátá Bàbá sọ fi hàn jẹnẹ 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 ra Ilẹ̀ Bọ́lá Sọdé bèbí o ṣeun Súlí súlí ọjọ́ ta wó ná mi lẹ́kọ̀ọ́ súlí Si pepe ro unawo Padi alawo chefi u gori gori
Olodo pedo mi Olorun ba ma ba mi so e o foju jo ibo omo e gba di je kunle suli na wo se fi dowo lowo e fun mi lalujo tori suli e o de fun mi lalujo tori suli Alu kulo ni ti e lara nemi to mi ya o eyan o ni salomi ore nte aye mi tori gogo apata ni mola ere nte o ba mu ani ti le ba ba ni bara o ile o kaka ere nte o bi onjo lala ere nte o bi onjo e ba nko mo li bo jojo idiri o Idiri dambiri, idiri o, idiri dambiri, ere tebi ita, idiri dambiri, idiri dambiri, idiri dambiri, ike ike aja naile, aja na ike ike, ike ike aja naile, aja na ike ike, luba. Loba, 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 oh. Ni ke ni ke, aja loba. Aja loba, ni ke ni ke. Ona wo erete o. Ona wo gbogbo omo ina lako. Ajiba shiru mi. Omo ni sile ni beshi. Wa ma ri se. Omo foku eranse sile. Ajiba shiru mi. Oh no, we let it, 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 Mama bi isile isile wa o isile ba shiru o ere to bi e ma toju ba me dada bam tek yo ba shiru o bam tek ba shiru mi o oya owo ba de ba shiru mi o la wa lowo ba de ba shiru mi Oko ya bo de mi tai wo Gbogbo won na wo ba ke lowo lowo China E ja la wo mi ka do so won na wo ba tek E gbo ya wo ba tek yo na wo ba tek lowo lowo Bashiru ojo Eyan triko dare to wo ti lo waju O na wo triko wo mo ba latun di mu rai na o Eje ka do so wo ba gboro bi akule kule
alaja na wo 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 ba shiru lo na lowo aun ku be shi o ba shiru mi o we ba shiru mi o we ebi pa mi mo gbe sule na ba shiru mi o we ebi pa mi mo gbe sule na ba shiru mi o we o gbe gbe mi mo mu re ro wa le ba shiru mi Todo de eran ti mu sese ba shiru mi mamo wo dele ba fori ba shiru mi ba shiru mi ani mamo wo dele ba ti ri ba shiru ba shiru mi mano wo lowo ba ti ri ba shiru wa le ba shiru mi ila ranguno wo Egba loko ila o egba loko ila Egba loko ila egba loko ila Awa loko ila orogun otito ni egba loko ila orogun otito ni Ọrọ̀gùn náà wọ aláláwo kúnlé àwọn àna wọ́re. Ẹyin lẹ fún wa níyàwó ìyàbọ̀ Dèmí Táíwò. Ìyàwó tó ń ṣe dáadáa nílé wa. Èjìrẹ́ ara àṣokò ìyàbọ̀ dé o ṣeun. Ilé ọrọ̀gùn náwó ní aláwo ṣẹ̀bí wù mí dé kúnlé. Ọmọ olómo wá pẹ̀ràn ọlọ́wọ́ àgògò first love. Ọmọ wa nílùú Kwara òmù nílé ọmọ olómù wa pẹ̀ràn o first love ó náwó ṣẹ́fíù ní owó òkúta first love olómù wa pẹ̀ràn ọmọ lọ́wọ́ àgógó ọmọ ewúrẹ́ kújú pẹ́ tó nù lómù o ní gànjọ́ sí ẹ má wà rányán wa pé mi bá iṣẹ́ gbẹ̀gbẹ̀rán ọmọ wa ní ẹ̀kọ́ bọ̀ lọ́jọ́. Èyí tó nù lóòmù níjọ́ ọjọ́ sí. Ẹ má máa rányán wá pè mí. Àìṣẹ́ gbẹ́gbẹ́yẹgbẹ́yẹ o. Tó bá jẹ́ wọ́n ti àkọ́rọ̀ gbọ́dọ̀. Lónú lómù ẹ ò gbọ́dọ̀ rẹ lẹ́sẹ̀ wá pè mí. Ẹlẹ́ṣin ni ẹran wá. Ẹ̀yin lọ máa rán pọ́n ńlá jomi torí ẹṣin. Ọmọ olómù wa pẹ̀ràn àná Bamtec. Ẹgbà lọ́kọ́ yìí la o ẹgbà lọ́kọ́ yìí la o. Ọmọ olówó òdúrú ọmọ agífẹ́ ìgbésẹ̀rẹ́ ẹbí Ọbásanjọ́ ẹbí Ọbásanjọ́ ọmọ wọn ní jẹjà wọ ọmọ ọlọ́rẹ́ kà fọwọ́ wá ká bàá jẹwọ́ o. Ọba ìjẹjà tó ń bọ̀ lọ́nà ó ṣe. Ọba ẹlẹ́tì o gbogbo yìí jẹjà o. Kúnlé lọ́jọ́ tó bá bá kàn ẹ́. A ó ṣẹyọ lóríṣiríṣi. Gbogbo aráyé agbọ́ lọ́jọ́ tó bá bá kàn ẹ́. A ó ṣẹyọ lóríṣiríṣi aráyé agbọ́. Báńkẹ́kì níjẹjà ọmọ ọlọ́rẹ́ méjì. Níjẹjà o. Káfọ̀ wọ́n wá káfọ̀ jẹ wá. Káfọ̀ kéreké ní ọwọ́ wa kọ̀ dé ìṣẹ́rí. Ọmọ ọlọ́rẹ́ méjì. Ìjẹjà. Ọmọ ọlọ́rẹ́ méjì. Ìjẹjà. Ọmọ ọlọ́rẹ́ méjì. Níjẹjà o. Ọmọ ọlọ́rẹ́ méjì. Níjẹjà o. Ọmọ ọlọ́rẹ́ méjì. Ìjẹjà o. Ọmọ ọlọ́rẹ́ méjì. Ìjẹjà. Ọmọ ọlọ́rẹ́ méjì. Ìjẹjà ọmọ ọlọ́rẹ́ ni yóò. Ká fọwọ́ wa ká bà jẹ́ wa. Ká fọwọ́ wa ká bà jẹ́ wa. Ká fọ kékeré ọwọ́ náà wá kọ́. Délé ìṣẹ́ yìí. Bámtẹ̀ ní ìjẹjà ọmọ ọlọ́rẹ́ ni yóò.
Baba Modi, Baba Sawo Olu. Conscious. And it is in the humble heart, it only come out wakiri. Baba Jaye Oriye Jare. Baba Jaye Telekan Lo Shoro. Daddy, money police officer come. Amo Gola Hon Lo Nje. Area commander. Bi mo ba sese ti o to pa. Bi mo ba do ba le o. A fi mi sile ki ma lo. Amosha to ba lo je criminal offense o. Area ayoju pada kia kia. Ani police work must be done. Police work must be done. Bola on yi o police work must be done. Olopa mama mu mi sori pe kono la joje o area area olopa mama mu mi olopa mama mu mi sori pe kono la joje o bi mo ba se se ti o to uko bi mo ba se sori e je ma lo bi mo ba se se o ti o to uko Ejo ma lo mi o lo ru ko e do mo se do ba le e o ejo ta lo so etm odo eye ko si wo etm mo ti so do kokoro owo Oga police officer mi access bank Ta lo so kokoro owo nu Principal Conscious Ere commander mi o mo gbo la mi Oga lopa to gba yi to duro bi Oga police officer to duro giri Police officer gbo la won mi Eyan la ba pa ri yo lo bere Oga la ba pa ri mi o la ba pa ba ala ba pa ri Obe o se mu so ya la ba ma bi ke mi ma bi go mo mi o la ba Eri a commander mi o Olowo le mi nuru mi o Baba so fi o mi o se wo nuru je mi ni Area commander re ku inowo Olorun to laye o ta fi so ni eso e ni ise ijoba
bọjọ bá pé wa fi ṣẹlẹ fúnra ẹni wọn ò nílé ẹlẹnu iṣẹ area commander mi ọgá alaba. Èrè ajé ló wà. Ní Lẹ́kí ló gbé gbàwó ẹ̀ wálé. Lẹ́kí ajá o, èrè ajé. Májó balẹ̀ gbogbo ìgbẹ̀jú. Ọkọ̀ lúwé rìn lẹ́ẹ̀ka sí mú mi. Ikú má pa kà sí ìmú karùn-ún má ṣe kà só. Èrè ajé ni wọ́n wà ọmọgbọ́lá wọn ọmọ ni. Gbogbo ìbẹ̀jú Lẹ́kí èèyàn Túndé Kúkúrú, Túndé Yáńgó, Túndé Láńgó, Túndé Rébété. Èèyàn lówó ńlé mi gíga ooo. Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta pàdé ní wọn? Bàbá pàdé ní wọn. Wọ́n ò lágbójú ni. Nígboro Èkó. Bàbá ní wọn. Ní Lẹ́kí Ajá. Bàbá ní wọ́n jẹ́. Ẹjẹ́ sí ní gbọ́rọ̀ Èkó. Bàbá ní wọ́n. Ní gbọ́rọ̀ Ajá. Bàbá ní wọ́n jẹ́. Ní gbọ́rọ̀ Èkó. Bàbá ní wọ́n. Ní gbọ́rọ̀ Ajá. Bàbá ní wọ́n jẹ́. Ta ló sọ ATM nu? Prínsípà. Ayé là wẹ́wẹ́. Ta ló sọ ATM nu? Mo ní ta ló sọ ATM nu? Ẹjọ́ ta ló sọ ATM nu? Nítorí Báṣírù la ṣe débí. Ọkọ̀ yabọ́dé mi ìsù ìsì lédi yabọ́dé kọ́. Ajá ò torí ọlọ́wọ́ ẹ̀ṣọ́ dé. Àwa ò torí alábòsí kọrin wa. Bá ní Bájá bá gbọ́rọ̀ tó lọ́wọ́ ẹ̀jẹ̀ lè gbà lọ. Abarabalẹ̀ fẹ́ràn náà jẹ́ rí. Àwọn ṣẹ́fíhù mo tún dé bí mo ṣe ń dé. Àjá mi ò jọ burúkú àwọn òdì mi ò jẹ́ kí o máa fa àyàfa o. Bọ́jọ́ ti ka àkọrin àlàó Adékúnlé. Mo dáńgá kí á mo ṣe ìdá ọmọdékúnlé. Kékeré lábẹ́rin sínú gbọ́ tó ti dín ńlá Elédùmarè kó sọ mí di ńlá. Kékeré lábẹ́kàn sínú ọ̀dọ̀ tó fi dín ńlá Elédùmarè kó sọ mí di ńlá bàbá lábíà. Kékeré lọ́mẹ̀kùn tí ń jọmọ ewúrẹ́ lọ́wọ́ emèrí tí ń jọmọ ewúrẹ́ lọ́sẹ̀ tí ò wù. Bàbá Adékúnlé. Ajá ò torí ọlọ́wọ́ ẹ̀ṣọ́ dẹ o. Àwa ò torí alábòsí kọrin wa. Bàjá bá fẹ́ràn tó lówó ẹ̀ òkèlè wa. Lábára balẹ̀ fẹ́ràn náà jẹ́ ni. Amúgbáwí ṣẹ̀fíhù ọmọ Adékúnlé. Ìkan lóhun ọba, ìkan lóhun bàbá ọba, ìkan nínú bá gbẹ́jọ ọba lẹ̀. Òun ló máa já sí lọ́wọ́. Orin kílẹ̀ ń kọ bàbá Rafia. Kúlò èdè kílẹ̀ ń pè tẹ́ fi ń pè ráyín lọ́ba ọmọ Adékúnlé. Tí kì bá ṣe pé mo ro tọ́lọ́hun ọba ni. Òun bá dá odò bù sílẹ̀. Ẹyin tẹ ti gba wéwè. Kẹ lọ yí padà, kẹ tún wá lọ tó sẹ́yìn. Kẹ wá máa sun kẹrẹ kẹrẹ. Ajá ò torí ọlọ́wọ́ ẹ̀ṣọ́ dẹ. Àwa ò torí alábòsí kọrin wa. Bàjá bá fẹ́ràn tó lówó ẹ̀ṣẹ̀dẹ̀ bá. Lábára balẹ̀ fẹ́ràn náà jẹ́ ni. Ó ya erin lẹ̀ o. Erin lẹ̀. Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta o? Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀dọ́mọdé ni wọ́n. Wọ́n ò lábójú dì í. Nígboro Èkó. Bàbá ni wọ́n. Nígboro Ajá. Bàbá ni wọ́n jẹ́. Erin lẹ̀ o. Erin lẹ̀.
ẹwò wọn wẹ tún wọn wo. Bamtek, Bamtek, ọ̀gá wa ò ṣe wù. Ọ̀gá wa bá ṣírù. Ọ̀gá bẹ́ẹ̀ṣì mi o. Ọkọ ti abọ́dé bèbí ló ń jó bẹ́ẹ̀ṣì ara wa ni o. Ọ̀gá Túnde Túnde Túnde. Àbùdá. Túnde Túnde sọ fi ọ̀wọ́ lórí ìrè àbá Túnde Túnde. Ọ̀gá Túnde Túnde sọ fi ọ̀mí Túnde Túnde. Ẹyin mú jọ ọ̀mí sọ fi ọ̀túnde. Ọ̀gá jẹnẹrétọ̀ mi ò ṣe mú. Alówólé kò ló lórin méjì ìjọjú bàbá rábíà. Ó léèyàn ò lè léwé ilé o kó máa fọwọ́ gómi. Olórin wo ni ó ṣe bí aláwo lásìkò yìí o kò sí rárá rárá rárá. Èèyàn tún dé sọ fi ọ̀mí. Èèyàn erin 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 ilẹ̀ ó ná mi lówó. Alára ní Bashiru mi ń náwó owó lémúlé. Ọkọ ti abọ̀dé mi gba ìwò owó bàbá Bàṣírá o ẹ̀dá ìyọ̀mọ̀ ẹ̀rọ ìṣá. Bàbá Abdullahi ṣì ní ìyọ̀mọ̀ wa. Bàṣí ní ìyọ̀mọ̀ jọ dádì àrò mẹ́ta kì í dẹ́bẹ̀ nù. Bàṣírù tí olọ́kàn jù wá gbogbo nǹkan. Ọ̀gá ọ̀gá o. Ọ̀gá ọ̀gá ni lọ sí. Bàbá Gafar. Òun làró lé Bàṣírù ní Gafar o. Ẹ̀wìrin lẹ̀ náwó Bàṣírù lọ́wọ́lọ́wọ́. Túnde Túnde náwó Bàṣírù lọ́wọ́lọ́wọ́. Alówó lé náwó Bẹ́ṣì o. Èèyàn ṣọ̀fí ìwúlẹ̀ rí yẹn ò dúró wá lówó ilé. Alhaji Bashiru ló ṣílé. Láde irinṣẹ́ aláwa wà tágbé ọkọrin lẹ́gbàá aláke. Ó ṣílé ní láde irin lẹ́gbàá orílẹ̀ ẹ̀ tó kọ́. Ó tún ní dábì ló nínú. Ẹni bá rí bó ṣe kọ́lé yẹn. Amọ̀pẹ̀ ìjìníà ni tó ń kọ́lé. Bí bá fẹ́ kọ́lé, wọ́n pe Bàṣírù kó wá bá mi ya akítẹ́ẹ̀tì ẹun. Tó bá jẹ́ Sọfíọ̀, Aṣítẹ́ṣọ́rà, Kámojútólé, Kátalé, Káralé, Káralẹ̀, Kátalẹ̀ o. Iṣẹ́ tí Bàṣírù ń ṣe nìyẹn o. Bíbínú bínú bá rojú kóró. Èèyàn tí ò kí inú àtàmọ́ra. Bamtek tẹ́ǹbùrè. Orí ẹ̀fà lọ́fà lọ́la. Bàṣírù tẹ́ǹwìrè. Orí ẹ̀fà lọ́fà lọ́la. Ọkọ̀ yàbọ̀ tẹ́ǹwìrè. Orí ẹ̀fà lọ́fà lọ́la. Bàṣírù tẹ́ǹwìrè. Orí ẹ̀fà lọ́fà lọ́la. Orí ọ̀gá lọ́fà lọ́la. Ló bá náwó ẹ̀rù àbáyé. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ló bá náwó ẹ̀rù àbáyé. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Bó náwó ẹ̀rù àbáyé. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Bà
Bashiru. Ajib Bashiru. Ege Kunle Shebi. Bashiru. Oya ni keja. Omo Olore meji. Olori Iyabo Ode Otaye. Eji rara soko we ni loju orogun Iyabo de oju kan la dani ko pe meji deje si korin korin Iyabo de no rival no rival no rival o Iwa ni kan ta o ni yawo Bashiru o Ohun lo bi gafari Ohun na ni Ohun lo bi gafari o Oh, love me, Rashidi, not to be Basira. As you go, Emma be my balode, Emma Bolan Shile. Bashiru, who's a law? Only ah. Emma Murasileo, I'm a joy, Yalade, Yalode, Bobo, would you let it? Sarah. Ebo, if you ballet, we. Oni kin so fun Iyabo ko jara mo ohun bo wa ko mo ona nsile Oya galansi marora Oya la so galansi Gbogbo won patala la so le kole Gbogbo won patala la so le kole Ona wo galansi Iyabo de baby mi You should be one, I call me a Mama, only Gafari, you do for La Dani. Oh, Mama Gafari, you know, no. Oh, Mama Gafari, you know, no. Oyinbo alaso le kole na o Be ba fe ra le si be fe ra so igbalode Eje ka lo ri galansi Ka lo ri Iyabode o aya Bashiru ni Iyabode le ri yen o Eyan to ba pe oku asiwaju eku Eni pe oku aloko kokokokokokoko kiriku Iyabo de ba risa ma wo ni ti eru Eh ani kan o ni so ni pe ko ma se ti eru Ani kan o le so ni pe ko ma se ti eru Ani kan o le so ni pe ko ma se ti eru Iwa ni kan lodo dadi o No rival, Mama Basira. No rival, Mama Basira. Oh, Badoro Kuseti. Oh, Badoro Kuseti. You are Badoro Kuaye. Oh, Badoro Kuaye. Mama Bejara Sosho. Mama Bejara Sajan. Mama Bejara Foli Tiro Fero. Oh, Badoro Kuseti. You are Badoro Kuseti. Yabode. Iyabo de mi ta iwo ni o Owo mama Basira baby mama Gafar mama ni Rashidi ni o Baba mi awi awa logun ni wa bi foko ege tori ko mo mole Baba mi awi awon were Baba mi awi wa logun ni wa bi foko ege Iwa ma un dako e uba O ma un dako e uba Ni dako ko ma duro nile Ko wa leko wa ta du leko Ni dako ko e ba duro nile Ko wa leko wa ta du leko Tama mi awi, tama mi awi o Tama mi awi wa
Iya bode mi yore mama ti alasho mama ti. Eju jowo mi mama ti. Taso mi lowo mi mama ti. Eyan ta bo se de mi yi balasho bo se de fo. A bo se de alasho wo na wo se be de kunle. Eyan sha de oni granite. Ashadi susi yo waya ore iya bode shade eyin bujo mi shade o emi oriru olohun ri shade mama ti alaso gogo mona mi lowo lo gogo won pata awon lawo iya lode awon lawo iya lode iya lode mi Iyawo ije jare o Iyawo alawo se mi ure kun lete Bona wo ala ala o de Jesu baba o Beba bera jo senega o Eba bera jo Senegal Elori mama ti o Elori mama ti o Mama ti o Mama ti o Mama ti Elori mama ti Mama ti Oyinbo alajo Senegal Mama ti alajo Senegal Alaro Mama ti alajo Senegal Ewo mama ti alajo Senegal Eyan mama granite se ba fe kole Ore meta bi omo iya ni won Ore meta bi omo iya ni won Omo aran igbo mo so iwo lodo oba Omo ba to lu mere Abura kon ni ramo ni to korin fuji logo mo so Ope baba ri gbagbada gbagbada Aburo da kon ni ramo ni to ko fuji kunle Aburo ramo ni mi lo go ma so Oyinbo ni granite ma jo seun Amo so wo ogun lola Omi wo yorin Gerere o, omi wa yori gerere. Shomi o lapa, omi o lase. Omi wa yori gerere, omi wa yori gerere o. Omi wa yori gerere, omi wa yori gerere o. Omi wa yori gerere, omi o lapa, omi o lase. Adenu oko asimi o gbomoso adenu oko asimi adenu oko asimi adenu oko asimi ogun ojaja kokoko mosho adenu oko asimi asimi adenu oko asimi o adenu oko asimi general Adenu oko asimi o Adenu oko asimi ogun ojaja kokoko mo so Adenu oko asimi omo ogun mo so o omo ogun mo so ayelabowo omo ogun mo so Governor General Baba Sophia mi o seun conscious Sophia General Alowole onile ehun ko Alowole ise kiniyan fun mi
alowo le se kini yan fun mi. Sofi o jelera eyan ikere ku meri ate ati asan baba Sofi o jelera won na wo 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 Sofi u de kunle eyan lowo le Sofi o mi o jumoke e funuru lowo e funuru lowo. Je ne peux pas me dire que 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 Ikire ya bomu alowo le o Ikire ya bomu alowo le o Yo show, I'm a good young me.
ẹ̀gbọ́n rẹpẹtẹ ọ̀rẹ́ mi ní pàtàkì o ẹ̀yìn láwọ òyìnbó. Ajá ní tilé ètò kò gbogbo wọn náà mọ́ra wọn. Ọmọ onílẹ̀ ní ìgboro àjà ò ṣe. Ẹ̀kọ́ ọmọ onílẹ̀ ní ìgboro àjà ò ṣe. Ọmọ ogun yọ mí o. Ọmọ ogun yọ mí o.